kábíyèsí olódùmarè kábíyèsí ifá us máa rù bóde us máa rù lẹ́yìn àtàjà bẹ́ẹ̀lì bóde wọ́n ti ń jí wọn gbé ìpínlẹ̀ Kwara ẹ wo arábìnrin yìí wọ́n gbé arábìnrin yìí pẹ̀lú ọmọ mẹ́ta wọ́n gbá arábìnrin ilẹ̀ wọ́n gbọ́mọ̀ mẹ́ta lọ olóyè Sẹ̀rẹ̀gbò olówó gbà yìí lẹ̀ ẹni rọ ẹ̀yìn us máa rù lórí ẹ̀sìn bọ̀rọ̀ lórí àtàjà bẹ́ẹ̀lì bóde wọ́n ti fẹ́ parí tán lọ rí ó wá kígbe ẹgbàwọ́ olóyè Sẹ̀rẹ̀gbò ẹgbàwá òpónú asọ́mọgbé us máa rù Adébọ́lá Àjàlá ìwọ náà bóde tí yín ò ní da ẹ̀yin wèrè ó ní wọ́n parí hun wọ́n pariwo ẹ pè wá ẹ̀mí ẹ̀ ó tásìkò tẹ́lẹ̀ yẹn kò ní dá sí mọ́ Gàmbàrí pa Fúlàní lọ́jọ́ lọ́rọ́ yín kọ̀lẹ́jọ́ nú Gàmbàrí pa Fúlàní ní kọ̀lẹ́jọ́ nú ẹ̀yẹ kí bá dìtì ọmọ jí yín gbé wọ́n pariwo ẹ̀mí ẹ̀ yín tó jókòó bí ara ọ̀gbẹ̀mọ̀ bí ẹ jókòó rí wíṣẹ́ àní tí gbogbo yóò ní dẹ̀ ẹ̀jọ́ ní jèrè ó ti tásìkò ẹ má pariwo jáde mọ́ ẹ tẹ́ fẹ́ pariwo fúnra yín lẹ́jà fúnra yín ẹ lọ bá ẹ̀míà ẹ má lọ sí ààfin ẹ̀míà yín ó ti tásìkò tẹ́ ẹ má pariwo ẹ má pèlè Sẹ̀rẹ̀gbò mọ́ us máa ru yín tí wọ́n ràkòràkọ̀ bíi fake dollar us máa rù tó dàbí ẹ̀rẹ́ tí ń yàgbẹ́ ẹranko ó ràkòràkọ̀ bí owó tàrẹ́ náà tí ò lẹ́yẹ inú kántáfìtì fòníkúfòlàndé us máa rù àṣíwòdì ó padà ṣàṣìṣe ìmọ̀kú us máa rù ó padà ṣàṣìṣe ó lọ polówó Sẹ̀rẹ̀gbò lẹ́jọ́ kò lè ti rọ́ọ̀dù power line us máa ó ti rọ́ọ̀dù power line rọ́ọ̀lù bá bu ọyà ó ti rọ́ọ̀dù bá bu ọyà ẹ wo ọ̀rọ̀ yìí ayé padà fi ṣàwàdà ni tó tẹ́lẹ̀ ọ̀rọ̀ ọmọ Kámílà táwọn ará Kwara State máa ti wá táwọn pé ẹyin ẹ gbà wá o wọ́n ti jí wa gbé o wọ́n ti pa ọ̀rọ̀ ọmọ Kámílà nísìn ẹ wá pé olóyè Sẹ̀rẹ̀gbò lẹ́jọ́ wọ́n rí wèrè yín sá ẹni wọn ò jẹ́ ká ẹni tí a yí dókè òdòmó dúró dé yìí tá fẹ́ dúró di wèrè olóyè Sẹ̀rẹ̀gbò ó wá síbẹ̀ yẹn wọ́n fìfẹ́ hàn àyè báwọn bóyá ẹ̀mí àdìgbòlugi yín ni ó lọ́nà àwọn us máa rù àwọn lọ́yà àtàjà bẹ́ẹ̀lì àti asọmọgbé rẹ̀ ajálẹ́yìn lọ́yà Adébọ́lá Àjàlá wọ́n bá lọ kóòtù olóyè Sẹ̀rẹ̀gbò àti ẹ̀wà àdúgbò ẹ̀wọ̀ ẹ̀mọ́jẹ̀ ń gbókò lọ́dún rò ẹ̀jẹ̀ ẹ̀kọ́ orí tó ṣẹlẹ̀ gan tínú fi ń bí mi nígbà máa tí wá sọ̀rọ̀ olóyè Sẹ̀rẹ̀gbò náà wọ́n tún máa pè ẹ lọ bá ẹ̀mí àyẹn wíṣíà ẹ lọ bá yóò bá yín pé gómìnà lu yín ẹ máa dọ́rọ̀ ara yín gbọ́ àwọn ààrẹ Yorùbá ti jà fún yín tó ẹgbẹ́ tó ṣẹlẹ̀. aago mọ́kànlá wọn ká wọn mọ́lé wọn bá jálẹ̀kùn ọmọ mi àgbà wọn kọ́ gbé wọn ti sọ lẹ́sẹ̀ àtẹ̀yìn ọwọ́ sẹ́yìn wọ́n ti lù rédèrèdè wọ́n bá wọ yàrá kejì ara tèmi náà wọ́n bá kó gba ọmọ jáde àwọn ọmọ mẹ́ta wọ́n bá kó wa síta wọ́n lùlù wọ́n lù wá sá lówó lọ́wọ́ aláàlówó lọ́wọ́ owó tó lọ́wọ́ wọn ti gbà ẹkú ti gbà kò sí mi mọ́ a bá ń bẹ̀ wọ́n bá àtẹ̀mí gan ni wọ́n kó lọ n kò di pé ìṣubú tán fipá gbé mi dìde tán náà mi mọ́lẹ̀ tí bá tó sọ́rọ́ dìde sí ìlọ tí mo tún dànù àtàwọn fẹ́ kan òkè odò kan wá ní kí n jòkó báwọn míì ti ń bọ̀ lẹ́yìn lára wọn wọ́n ṣe tún dìde sí mi nù pé kí ni ìjókòó mi tó ń sọ láwùsá gbogbo èdè burúkú tàti ẹ̀gbọ́n wọ́n ṣe ń sọ lóríṣiríṣi ló bá tún fipá gbé mi dìde bí ìṣe ń lọ báyìí tí mo tó rẹ́ lulẹ̀ ìkànnì wọn adá ìpínlẹ̀ ọ̀dà kan fèmí lẹ̀kẹ́ padà sẹ́yìn àmọ́ gbogbo àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta gbogbo wọn ti kó lọ ẹ dákun tó lọ ẹ ṣàánú mi o ẹ dákun tó lọ ọba àlọrin lọkọ àmọ́ ẹ dákun tó lọ ẹ ṣàánú mi kò ní bàbá mọ èmi nìkan náà ló kù tí mo gbọ́ ẹ ṣàánú mi tó lọ náà. ṣé ẹgbọ́n tó bìnrin sọ ó ní wọ́n gbà tó rí pé obìnrin ò lè rìn mọ́ wọ́n wá káwọn mẹ̀mẹ́rẹ̀ẹ́ta lọ nígbà tí ó sọ̀rọ̀ sẹ́gbọ́n tó sọ ẹ̀rọ ààrẹ rí ìgbà wá Rasaki Ramoni àdúgbò kọ ìwọ náà gbà wá ẹ gbà wá àwọn kan ló wá sọ sí Sunday Igboho gbà wá Gàmbàrí pa Fúlàní ni àwọn ọmọ ìyá yín inú ẹ̀sẹ̀ òsì làámù yín ló ń pa yín ẹ padà jáde fúnra yín lẹ́jà fúnra yín wọ́n ṣe protest protest tààrà fúnra yín lẹ́jà sẹ́rí ẹ̀rẹ́rẹ́ gẹ̀rẹ́ ọba lórí bàbá ti lọ jókòó jẹ́ wọ́n ti fún bàbá wí sí à wọ́n ti bàbá kí báyìí ní
níbo ni ẹ ti gbà yín in tó yẹ kẹrẹ ẹ̀rẹ́ ẹ lágbára àti gbé us máa rù olójú bẹ́ẹ̀bẹ́ẹ̀ bí fìtílà owó ràkọ̀ràkọ̀ bí àbùkù ọmọ in tí fòdì kúrò láńdé àti ìdìdì ní òpónú kejì ẹ̀ wọ́n ti bàbá yín tẹ́yà ń pè ní ìsìn ẹ̀mí àyín kò rówó oúnjẹ fún us máa rù kó fi jẹun nígbà kéèsì ta lọ́lọ́run tí wọ́n ṣe ń jọ sí us máa rù ojú kóòtù ojú ẹjọ́ ni ó lọ kóòtù ló dákú ó sùn bílẹ̀ báyìí ní bí òkú ọmọ ọ̀bọ tó yà kàtà báyìí bí òkú aláǹgbà wọn ò rówó tẹ́ẹ̀ fi jẹ́ nǹkan láyé yín wọn ò rí fún yín àwọn tí wọ́n ń gbé us máa rù dìde tẹ́ ń gbé Adémọ́lá Àjàlá òkú náà ọmọ lọ́rùn lọ́gbọ́lọ́gbọ́ bí kéèyàn sádà sí kọ́bẹ́ méjì tí wọ́n gbé dìde wọn ò rówó tí wọ́n fi jẹun ò rí fún wọn ṣùgbọ́n wọ́n lè pa wọ́n ọ̀nà ẹ̀mí àyí tí ó fòdí tó títí fòdí kú fọ̀láńdé wọn lè pa wọ́n ọ̀nà wípé bẹ́ẹ̀lì ilé ẹ̀ sáàjì ẹ̀ sí kóòtù wọ́n lè pa wọ́n ọ̀nà Ìgbòho ẹ̀ sáàjì ẹ̀ sí kóòtù ẹ̀ lọ kóòtù tí bí ìbáyé pé orí ibú ń bá yín jẹ́ pé èpè jáyé ó jà ràn yín bẹ́ẹ̀ pé orí ibú tí ó ṣe yín ó ṣe yín tán tún mọ́ lọ orí ibú ṣe yín ẹsẹ̀ ìdí owó ẹtù gbà sẹ́ńjì pọ̀ èwo nu gbogbo àwọn tá à ń pè yìí rasakira mọ́nì dàwa èwo nu wọn ló gbọ́ igbe yín látijọ́ yìí olóòsàn ìgbò wá gbé láti bí ó gbọ́ igbe yín níjẹ́ olóòsàn ìgbò tó ti wọ̀ lùn ní láti bá ọmọ Fúlàní Fúlàní mọ̀ jẹ́ jẹ́ olóòsàn ìgbò ti wọ̀ lùn ní láti bá ọmọ Fúlàní olóòsàn ìgbò wá wọ̀ lùn àìmọ̀sí láwọn wèrè us mọ̀rù ẹ̀sà ìbò yóò mọ̀ ṣe sẹ́mọ́ nígbà tẹ́mọ́ tí ẹyẹ bá rọ́ọ̀lù power line ẹmọ̀ kí yóò sì gbùgbùgbùgbù wálẹ̀ ní wọ́n rí ó wá dúró kọ́ọ̀tù yóò àgbógó ojú yóò mọ̀ wò ràkọ̀ràkọ̀ yóò mọ̀ wò ràkọ̀ràkọ̀ bí ẹni sọ̀bọ̀ gbò àrùn òpònú Adémọ́lá Àjàlá náà yóò náà tẹ̀lé àwọn ọ̀rọ̀ òfò ẹ wá lọ rọ́ọ̀lù power line ẹ̀rọ́ọ̀lù gbàgbọ́ ọ̀yà Sunday Ìgbòho kí ló sẹ́nu Ìgbòho fẹ́ lè fi sẹ́ àfẹ́ lè fi sẹ́ mọ́ wà lù wá mọ́ mọ̀ bọ̀ kọ́ọ̀tù Sunday Ìgbòho ní àmúwá gbádùn ni ọba yìí tẹ́ ẹ pè lórí yìí ẹ̀mí rẹ̀ ò gbé kò tó bẹ́ẹ̀ òun fúnra rẹ̀ ò tó bẹ́ẹ̀ kó wá ní kí Sunday Ìgbòho kàn mọ́ bọ̀ kò tó bẹ́ẹ̀. Àjànàkú ò lẹ́kan ọba tí ó mẹ́rin sọ tí ì jẹ bẹ́ẹ̀ ni Àjànàkú ọba tí ó mẹ́rin sọ tí ì jẹ ìlú Sunday Ìgbòho dáa pé ẹ̀yin ẹ̀mọ́ owó Sunday Ìgbòho ó wá gbàdúgbà ó fẹ́ gbadé lórí ọba yìí bẹ́ẹ̀ sọ̀rọ̀ àti ti wà nílẹ̀ o wọ́n wá gbé bẹ́ẹ̀ sì di wọ́n gbé bẹ́ẹ̀ sì lẹ́fọ̀ lórí Sunday Ìgbòho wọ́n gbé bẹ́ẹ̀sì àwọn ọmọ ẹrú wọ́n gbé lélẹ̀ fún ọmọ ọba bẹ́ẹ̀sì àwọn ọmọ ẹrú sẹ́yìn kiri ẹdún ní kílẹ̀ mọ́ oúnjẹ yóò ná àṣẹ ó wà ní tí àkẹtẹ mọ́ lọ́mi lọ́nu tí mọ́ yí lórí ni ṣé bóyá ní ló wà lórí yìí wọn. abẹ́ wa mutí yóò. abẹ́ àmutí yóò ẹ wá tàṣe àgẹrẹ sọ́dọ̀ lórí Sunday Ìgbòho. ẹ mú ẹkí ẹran bí òrẹ ni. ẹ mú ẹkí ẹran bí òrẹ ni. àti táwọn Fúlàní tá ti gbọ́ orúkọ Sunday Ìgbòho báyìí ìdààmú sì bá wọn wọn ìdààmú lórí. àgbàkóde nù. àgbàkómọdé tá ti gbọ́ orúkọ Sunday Ìgbòho àgbàkómọdé ni eléyìí ọmọ fi nǹkan ṣe wà. ó tí gbogbo wọn fi mọ̀ pé ọ̀rọ̀ pé Fúlàní bandit yìí ọ̀rọ̀ ọ̀nù lé ní àárín ara wọn ní. nígbàtí mo lé àwọn èèyàn kan wà wọ́n ní mí lára ará àtàkùn wá rò pé àwọn tẹ́ni mi tó ní ọ̀la ìmọ̀lẹ́ bá pa wọ́n ará àtàkùn wá dé pípọ̀ fẹ́ bá mi pa wọ́n tó ní mí lára
èmi náà tó wá sọ fún aláàtà pé aláàtà èyí mọ́ lọ́jọ́ mọ́ kò bá mi ó fẹ́ ẹ̀yin ẹ pariwo kí Sunday Igboho gbà yín Sunday Igboho tún wá ẹ tún gbé lọ kóòtù Sunday Igboho àyọjú sí kóòtù yàbí tàbí o gbogbo àwọn tẹ́ ẹ máa ń lọ gbé yàn tẹ́ ẹ bá ti rí wọn lọ gbé Sunday Igboho ẹ̀ ní sórí de ìgbà kẹlẹ pé ṣe mọ tí wọ́n ní tí kiri kan bá ti bá ṣe kẹtẹló tí ó tẹ tí sìgìdì yóò bá tẹ yóò ní wọ́n gbé olódò lọ́wọ́ ẹ̀. tí sìgìdì bá ṣe tí ó tẹ yóò ní ẹ̀dá kun ẹgbẹ́ mi lórí mo fẹ́ lọ́wọ́ ẹ̀ ẹ sì fi ẹ̀ tọ́wọ́ èrè àfọ̀kúngò ó dúkọ̀ tí kẹ́rẹ́ ti kẹ́rẹ́. wọ́n fẹ́ gungi eré kọjá ewé. wọ́n ti rí kọjá ewé báyìí wọ́n ti rí ṣé wọ́n á ti rí kọjá ewé ẹ wá lọ kóòtù eré ìṣẹ̀lẹ̀ Ìgbòho ó fẹ́ gbadé lórí ọba yìí wọ́n fẹ́ gbé bọ́ Ìlọrin ìlú kò sẹ́bọ̀ ńlọrin Kùránì yìí ò ṣe gbà ìlọ́wọ́ báńdíìtì ṣé bí Kùránì kan ti hàn kíkún tó gbé yín gbé wọ́n bá pa bí báńdíìtì bá pa yín ní Kùránì wọn kè. ẹni tó ń gégi ń gbòòrò ní tó dún kékeré táwọn olóró bá ka wọn bẹ. yóò láge mọ ẹ̀yin us bọọlù ẹ ti gáge mọ lọ sọ fún mi àyìn ọba ara ọgbẹ mọ ẹ ti gáge mọ Sunday Igboho tẹ lọhùn ẹ ti gáge mọ ikú ti ka yín mọ bẹ tá a ti bí kẹkẹrẹ nù yín dáa àwọn olè tí ẹ mọ lónà tẹ fi mọ jiyàn gbé ta ibi ìkẹkẹ tó bá ti bí nínú yín dáa ààrẹ ti yín tẹ ẹ bá ti wá pẹ́ jòrè Sunday Igboho gbé gbogbo yín èmi máa jẹ́ ń ṣépè àbí àmì ìṣépè pẹ̀lú tí mo ti sẹ́tẹ́rìn ara rẹ̀ ọ̀rọ̀ mọ́ ẹ ti ya wèrè òwúrò Sunday ẹ̀yin ẹnìkan dìde yín jà ìwọ kí wá jẹ́ òkú ọ̀rọ̀ ẹ̀yin kí tí ẹ̀ fi láyé pè náà yín tí ẹ̀ mọ́ tẹ́ fi láyé pè gan. mo kọ́ àbí ìrẹ̀lẹ̀ pé wọ́n kàn fi akéré kọ́ńtẹ́ẹ̀tì ni náà bí ẹ̀jẹ̀ kọ́kọ́ ẹ̀ fi wọ́n fẹ́ bá orí Sunday Igboho wá kéèsì láti fi ní kọ́ńtẹ́ láti fi ní fọ́lọ́wà wọ́n iná lóbi ni ẹ̀ náà ẹ̀ tó bá gbọ́ lóye Sunday Igboho dé kóòtù kí wọ́n lè kó mọ sọ náà Sunday Igboho àwọn onugi ẹ̀ ní sórí rẹ̀ Sunday Igboho àwọn onugi àbí ẹ̀ ní sórí rẹ̀ gbogbo ẹ má jẹ́ gbogbo ẹ̀yin lọ ní sí pé torí èèyàn gidi wà nù yín ẹ ti já wèrè.